Abai. Se bi lata no lati ba se ase wo lo. A ku pa ko bo, a ba pawo nera. Yo ba lo so pe nkan ta ja ba ma je iso ase. Ati daja ni yen. Isu de ti ba wa provide nkan ta ma je. E o ya wo ko owo ni. Mi ni le ko. Emi o le ko, mi le ko. Iwo kan. Ki ko wo ri ebo. Ki lo gan pa. Ah, emi o se ri e. Be mo. Gbadani, gbadani. O da. O je mi. Ya Jesus. Ya Jesus. Akini jare by the power conferred on me as the lord of this house, you people have no choice, cause to serve the nation is not by force.